اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى وإذا رضيت حتى كانت ملء ما في علمك وزينته وعددا وحتى تعلمنا أسرار حكمتك وتفهمنا جوامع كلماتك وتحفظنا جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم بسم الله الكافي بسم الله الشافي بسم الله المعافي بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء هو السميع العليم اللهم اهدنا فيمن هديت وعافنا فيمن عافيت وتولنا فيمن توليت وبارك لنا من الخير فيما أعطيت وقنا شر ما قضيت فإنك تقضي ولا يقضى عليك فإنه لا يذل من واليت ولا يعز من عاديت تباركت ربنا وتعاليت ولك الحمد على ما قضيت ونستغفرك ونتوب إليك وصلى الله على خير خلقه محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه وسلم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين أدعوك فولوم ọba tí ó ṣe wá ní mùsùlùmí lẹ́yìn tó juwájú sẹ́lẹ̀ fún ọlọ́run látara àwọn òjíṣẹ́ wa tó rán sí jọ oníkálukú tó rán sí oníkálukú tó wá rán Muhammad sáwàtà jẹ́ mùsùlùmí àná Muhammad náà ló wá polówó ohun tó ń pè ní Ramadan sí wa pé ẹgbàá o ọlọ́run ní kẹ ẹgbàá ọlọ́run sì jẹ́ ká mọ̀ pé dandan ní ká gbà òun náà lòun sì láàrin òun lòun sì kíni lòun san wá lẹ́sàn-án rẹ̀ Ramadan náà ló wá di etí yóò dà lónìí ìjókòó ẹlẹ́ẹ̀kẹfà nínú Ramadan léyìí tí asòǹkà tó fi pé mẹ́fà so ẹlẹ́ẹ̀kẹfà ti tòní adúgbò fọlọ́run pé láti fi tágbà tá a ti ń bá a bọ̀ tó èdè rí márùn-ún àlàáfíà ara àti ìfọ̀kànbalẹ̀ náà la fi ń gbà ọlọ́run dákun afọláàrẹ àfi bẹ̀ ọ́ látòrí ẹlẹ́ẹ̀kẹfà òun náà ọlọ́run dákun ló máa bọ́ sí rọrùn táàfin wá sọ pé má as-salamati ya Ramadan táàfin dágbére fún ọlọ́run sábà wá síbi mọ́ wàá jẹ́ kó jígílé náà ni ó máa jẹ́ àgbàmọ́ fúnikálukú wa ẹ̀yìn ara lé ẹsẹ̀ amínà káwa náà ṣe àmì ọlọ́run kó sábà wá síbẹ̀ ọlá Muhammad sallallahu alayhi wa sallam al-mubarak musa salahuddin olóòrí dáńsẹ̀ búra wa gbogbo ọ̀rọ̀ èyí tó bá làákà ìmú à ń ṣàlàyé fún wa nípa tán pè láṣìírí ayé èyí tó pamọ́ sínú ìgbésí ayé oníkálukú wa téyì tó já sí pé mú wa náà kásọ́ ọlọ́run pé ọlọ́run ó sì ń wò mẹ́rin ayé mi tí wàá ń rí báyìí tá a sì jẹ́ ká mọ̀ nínú ọ̀rọ̀ ọlọ́run pé mọ́ asabaka min hasanatin faminallah ogun tó bá ṣẹlẹ̀ sí ọ nínú ìgbésí ayé rẹ̀ tó wá já sí wípé wọ́n kí ọ pé congratulations ẹ máa kú náwó iye kan máa kú oríire ní nǹkan kan ọlọ́run ló ṣe yín àtọ̀dọ̀ ọlọ́run ló ti wá màmá asabaka min sayyi'atin famin nafsik tó bá ti wá bọ̀ pé àmọ́ dára mọ́ rógù eléyìí dárò rógù tó ń wíwùn kì í ṣe pé ọlọ́run ò mà sí àmọ́ kì í ṣe ọlọ́run ló fi yín ò kàn látàrí pé kí ni ṣé bó ti ń la ayé rẹ̀ hùn sórí ìmọ̀ fi lò sórí ìmọ̀ fi darí rẹ̀ àìrímọ̀ fi lò àìrímọ̀ fi darí rẹ̀ àbí kán sọ fún wa ká mọ̀ gbọ́ ó pẹ̀lú nǹkan tí mọ́pọ̀lọpọ̀ ti kà àbámọ̀ bu ẹnu wípé àbásìmọ̀ kí n mọ̀ sí àwa ṣe tún wá dáa kan iná ní fọ̀pọ̀lọpọ̀ àwọn kan ṣe ní ètò ìgbésí ayé wa àwọn sàlàyé fún wa lẹ́yọ kọ̀ọ̀kan abálàyé wa débi wípé ó ní wọ́n ti bíyàn ìdàsìkò tán bá bíyàn ìjọ tán bá bíyàn fẹ́ràn tó bá wà ní tó bá gba ìràwọ̀ yàn lálejò àti sódàkì téèyàn bá ń lò ó mọ́ dìtà mi ètò ìgbésí ayé yàn sì fẹ́ ó mọ́ dìtà mi iṣẹ́ téèyàn fẹ́ ó mọ́ dìtà mi pé má jẹ léyìí má jẹ léyìí má jẹ léyìí má gbé bíi má gbé bíi má gbé bíi má fẹ́ báyìí má fẹ́ báyìí má fẹ́ báyìí má ṣe báyìí má ṣe báyìí má ṣe báyìí ìmọ̀ sàlàyé oríṣiríṣi fún wa òun la wá ń ṣàlàyé lọ ibi tí a kọ́kọ́ parí ètò wa sí ìyẹn lánàá òun náà lé ọ̀rọ̀ lé o àwa tún wá àṣẹ̀ṣẹ̀ wá ń polówó tá a pè ní moon ní ọ̀dọ̀ leo nígbà tá a sọ fún wa pé àwọn méjèèjì tọkọ-tìyàwó ni wọ́n takọ-tabo ni wọ́n jọ ń tẹ̀lé ra wọn káàkiri ni a jẹ́ ká wá mọ̀ yìí pé àwọn àràwọ̀ náà èyí tá a fẹ́ ṣàlàyé ń bẹ̀ lénìí tí a sọ papọ̀ mọ́ ti èyí tá a ṣàlàyé tá a tún sìn bẹ̀ lánàá òun náà ni èyí tó wà lábẹ́ moon kí la pè ní moon àwọn lábá pè ní kọ́mọ̀rù òṣùpá ló jẹ́ ọjọ́ kejì nínú àwọn ọjọ́ ayé tá a pè ní yawmul ithnain ọjọ́ kejì nínú èdè Lárúbáwá tí òyìnbó pè ní monday a sọ pé monday àmọ́ monday ìtumọ̀ ẹ̀ ní pé ọjọ́ tí òṣùpá bí òòrùn ṣe lọ́jọ́ tiẹ̀ lọ́jọ́ alákọ̀ọ́kọ́ yawmul ahad bẹ́ẹ̀ lòun náà ní òṣùpá náà ní ọjọ́ tiẹ̀ tó jẹ́ ọjọ́ tó tẹ̀lé ó jẹ́ monday yẹn ni pé ọjọ́ tí òòrùn àlàyé wo ló wà lórí ẹ̀ ni pé àwọn màláíkà wo náà ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ibẹ̀ láti rí Jibril màláíkà tó ń pè ní Jibril òun ní
darí, òun ni mínísítà tí ń bẹ lókè tí ń darí ọjọ́ Tuesday, ìyẹn jẹ́ màláíkà Jibril. So òun ní ń darí ọjọ́ Monday. So tó já sí pé jinnu tá a pè ní spiriti tí ń tẹ́ pé òun jẹ́ ọmọọṣẹ́ fún màláíkà Jibril lókè tóun wà ní àti tọ̀dọ̀ tí wọ́n ń bì, òun náà ń pè ní Marra, orúkọ rẹ̀ nìyẹn. Marra ọ̀tọ̀ ni Marra, ọ̀tọ̀ ni Murra. So èyí tá a pè ní Marra yẹn àlìjànnú lòun náà tó wà tó yẹ pé òun ní ṣe ẹrú fún màláíkà Jibril lókè. So ti èyí tá a pè ní Murra yẹn ọ̀tọ̀ lélẹ́yìn òun lèyí tó já sí pé ó tẹ̀lé orin Dáfídì wá. Murra náà ń pè yẹn àlìjànnú lòun náà, òun ló wà pẹ̀lú tírà tá a pè ní orin Dáfídì, òun ló wà níbi yẹn. So a padà máa ṣàlàyé débi àmọ́ Marra bá ṣe kéye Marra tá a kéye òun ló jẹ́ àlìjànnú èyí tó ṣe kí ni tó wà lábẹ́ tó wà nínú áàtì bíi tó ti ń ṣiṣẹ́ fún màláíkà Jibril tí ń bẹ lókè tẹ́jọ́ ń darí ọjọ́ Tuesday. Allahu Akbar. Ìràwọ̀ náà moon tá a sọ tá a pè ní planet yìí, odidi planet gan lòun náà. Ìràwọ̀ ẹyọ kan tá a pè ní sódàkì tó jẹ́ ìràwọ̀ ẹyọ kan ló wà lábẹ́ jíjẹ náà. Èwo ló wà lábẹ́ tí wọn náà pè ní cancer. Cancer yẹn nǹkan tí wọ́n fi wé alákàn. So sàrìtọ́ọ̀nù ní Lárúbáwá ń pè, sàrìtọ́ọ̀nù ní Lárúbáwá ń pè, wọ́n ń pè ní cancer ní òyìnbó. Ìràwọ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí kí nìkan tó gbáyé rẹ̀ wá sí. Cancer àti lọ́kùnrin àti lóbìnrin Ọlọ́run fún wọn ní ẹ̀bùn mẹ́rin, ó ju mẹ́rin lọ àmọ́ ká sọ nínú ẹ̀bùn tọ́lọ́run fún cancer òun náà ní làákàyè, ó ní extra brain lọ́tọ̀ torí pé tó bá fẹ́ sọ̀rọ̀ 30 years sísìn yóò sọ déètì ìjọ náà, yóò sọ dédé aago ọjọ́ náà, yóò sọ ọjọ́ tọ́jọ́ náà jẹ́. Tó bá jẹ́ pé ojú ọ̀rọ̀ ọjọ́ yóò sọ pé ojú ọ̀rọ̀ láago 2 ọ̀sán wá dá láago 4 ìrọ̀lẹ́, ìgbà náà nìkan nínú àwọn àṣẹ